Happy birthday to you. Onínúure oníwàre. Ọ̀nìyànre ọ̀nìyàn yìí. Afúnimáṣèrègún. Afúnimáwobẹ̀. A philanthropist, a limosinary, and a compassionate person. In person of Adéṣọlá Àkànní Ọlámijùlọ àrólé ṣe kí o ní ìkọ̀lé ní ọbí bàbá rẹ̀ yéènì pa Michael Adéyẹyè Ọlámijùlọ Esther Ọ̀nàọlápọ̀ Ọlámijùlọ ní yèyé kó bí ọlọ́mọ. Ìwọ ni ọmọ Ògbódájìmọ̀ sí kọ̀lé ọmọ aládìyẹ ó fi rúbọ ọmọ ogun pa sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn ọmọ ogun pa sèké lórí àbá. Ìwọ ni ọmọ omi kan kó tojú ojú tó sàn ní ìkọ̀lé ní ọbí bàbá rẹ̀ ọmọ ògún rírọ ọmọ ògún àìrọ ọmọ ògún àìsẹ̀ kẹ́wọ́ jàrá tuuru ẹni ẹ̀yìn sẹ̀kan ìdè ni ògún yìí jàrá nù ọmọ ọlọ́bẹ̀ gbàwá kọjá gbẹ̀dín ẹran ṣinṣinṣin gúúsù olúlé ẹ̀sọ́bẹ òrùnrún gbọ̀nà ọgbà èjì ọmúṣu kàná ni ló wà nù erúkúlé kọ̀lé ẹ̀dùn ọ́ ọmọkúlé kọ̀lé ẹ̀dùn ọ́ àòkó ẹ̀rẹ̀kẹ̀ kan ló kú kí wọn gbàdúwẹ̀ rẹ̀ lọ́dún mẹ́ta lẹ́kọ̀lé ìwọ ni ọmọ olẹ́kọ̀lé ọ̀bálaya lásọ ìwọ ni ọmọ àgbà òṣòwò ké lo méjì ìbàrán jẹ́ bàbá rẹ̀ lo méjì ó fi kan pọ̀ ọmọ nínú aṣọ ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bálaya láṣọ. You are a good, loving and a caring father. Ìwọ ni bàbá Bíọ́lá bàbá Lọ́ládé bàbá Fúnmilọ́lá. Your children said that I should tell you that it is not everybody that is lucky to have a good father like you. Therefore, forever they shall love you because you are the pillar that uphold their lives. Today, as you celebrate your birthday, you give God Almighty appreciation despite all the destruction that befell many persons in their nations. God Almighty did not allow him to come to your habitation. You are not in detention. You are not in isolation. But here you are today in your mansion, full of jubilation and celebration. Happy birthday to you once again. As you continue to celebrate your birthday, God Almighty will grant you more prosperity, longevity, and tranquility in totality without any difficulty. Ẹ ti ṣọdún ọdún ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Mo ní orúkọ Jésù ẹ ṣe lé tó ń bọ̀ nínú ọlá ńlá nínú ìdẹ̀ra nínú ayọ̀ nínú àlàáfíà àlékún owó àlékún ọrọ̀ àlékún ohun gbogbo tó dára ní orúkọ Jésù. Ẹ ò ní fara gbàrúwẹ̀ ní orúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. Àtẹ̀míyàn àtàrà ilé mi, àwa láyé, àtúwà láyé, àwọn yẹ kí n dúpẹ́.